kí ló kú ẹ̀. kí ló ń pè mí fún. ojú ọ̀la yẹn pọ̀ lórí àwọn obìnrin báyìí ẹ wá lóbìnrin káàkiri kí ló lóun ṣe fún yín láyẹlẹ́ àtìlé ó lẹ́sìn ó tún lẹ́wà ẹ̀sùn yẹn jẹ̀yà ní tó yẹ pé ló ń gbàdúrà yín. dákun tó Ọlọ́run Alfa Kekere a sọ pẹ́lẹ́ àtìlé ò ní wa a sọ pé kò lẹ́sìn àmọ́ ìwọ náà rí páwọn òun ti ń dàgbà wọ́n ti ń gbóni lọ́wọ́ báyìí àwọn obìnrin gbà là ń sọ àwọn obìnrin tó bá sàmọ́lì yín mu mo gbọ́dọ̀ fẹ́ kàn nínú nǹkan tán gbọ́dọ̀ máa rí máa fa la pé ẹ̀wọ̀n tó gbé sẹ́gbẹ̀ẹ́ obìnrin bẹ́ẹ̀ obìnrin kan fò ó. káyọ̀ kùmọ̀ lẹ́sìn ojú tán ẹ sì ń wá àròjù kiri obìnrin tẹ́lẹ̀ fẹ́ nìsín ṣé mo wà tẹ́bà lọ́wọ́ rẹ̀ ṣé o pé ó lè fún yín fọkànbalẹ̀ bí ẹlẹ́ àti lé mi. wo kì í sáà ìrojú kankan ẹlẹ́ àti ilé náà kì í ṣe pé gbàrà tó wọlé ọkọ náà níwá rẹ̀ náà sáré dà àwa àtọ́hún náà débẹ̀ náà ni èyí tá a bá tún fẹ́ nísìnyí àtòtọ́hún náà. Alfa Kekere tẹ̀lé mi salamu alaikum salamu alaikum ajiya a fi ń pè yín látẹ̀tẹ̀ kan. ẹjọ́ ẹ má bínú mò ń kánjú ni ẹjọ́ ẹ má bínú. ẹgbẹ́ ẹ ṣe sùúrù gbogbo tó bá lè wù kẹ́ ẹ máa kánjú lọ mo sáà mọ̀ pẹ́ ẹ lọ́rùn wàláì bá a ṣe rí yín ajá ẹdùn bá a ṣe rí yín wàláì ẹ̀yà yìí lóbìnrin àwárí tó dáa lára yín lára ní àwa sọ fún yín inú ẹ̀dá tọ́lọ̀ ń dá dáadáa lẹ́wà yóò sì dùn mọ́ mi pé fáwọn àfà lọ́lọ́run fi wá ló fi sọ̀kọ̀ yín káwọn àfà máa tọ́jú yín ẹ ṣe rí mi yí Alfa Lakuli sẹ́yìn mi ẹlọ́wọ́ èmi náà níwọ̀n bàbá. ẹ má bínú sa ẹjọ́ mo dúpẹ́ lọ́wọ́ yín àmọ́ bí mo ṣe wà yìí ìṣòro tí mo ní kò ṣìṣòro ọkùnrin rárá tó ẹjọ́ jẹ́ máa lọ. àìwá kò sí ìṣòro tó lè bá yín tágbára Ọlọ́run ò ní ká ẹ gbé ìṣòro yín dáfà lérí káfà wá gbé ìṣòro òun ó gbé lọ́lọ́run lérí kọ́lọ̀ sì bí àbùkátà òun ẹ sọ agbára Ọlọ́run ọkà. nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ kó ẹrù mi kúrò níbi tí mo ń gbé níbi mo fẹ́ kó lọ síbi tí mo gbà àmọ́ mi ò rí kọ́kọ́rọ́ nǹkan tó ń dà mí láàmú nìyẹn. ẹ fẹ́ kó kun lẹ́kọ̀ọ́ ládùúgbò yìí ẹ sì fẹ́ kẹ́rù yín ẹ wá sọ kọ́kọ́rọ́ nù lẹ́ wá pè ń dààmú ìdààmú obìnrin àwọn ọkùnrin gbọ́dọ̀ máa wá bá ṣe bí ìyá rẹ̀ ni ẹ á sì bá yín jà. ẹ lè bá mi jà. àbúrò rẹ̀ Alfa Kekere tó kéré ni tá bá yín jà. ẹ ṣeun gan tẹ bá bá mi rí jà inú mi máa dùn má dẹ̀ fún yín nọ́mbà. ẹ fún wọn nọ́mbà gbọ́ báwọn. ẹni tẹ́ mọ̀ ẹ bá já ilé. ṣé bí ilé rẹ̀ ní fọkànbalẹ̀ àbájá lásán náà ni yásùgbà nọ́mbà rẹ̀ ṣé ẹ wò àbáyín jà ẹ fọkànbalẹ̀ ẹ̀ ń so bẹ́ẹ̀ ẹ̀ ń so. láwọn kí ni. bí ibi kí ẹ dá mọ̀ tẹ̀lé mi kí alùpùpù wà láyọ̀ yóò lẹ́yìn aláìlú lẹ́yìn. wo ẹ̀yin rẹ̀ ní òní kásì má súná wá sùn lásán ara súná nàbì ni ẹ̀yin rẹ̀ ní òní ẹ já lọ. alùpùpù là abẹ́rẹ́ ibú. tẹ̀lé mi. Oh my God. ó ti ṣínà nìyẹn. sọ fún ọ kò sí ní tí ì lè fi síbi sí èmi Lakuli. àwọn ọmọ àlè tó wà nínú ìgbà àyàfà. ẹ jókòó. ilé ìtẹ́ ti fẹ́ kó yìí náà gan-an òun náà sì wá rẹwà. bẹ́ẹ̀ ẹ wo mo ti rí bòmí ìgbà mi. ọ̀yà ìwàlà ẹ̀pọ̀lọpọ̀ kaba yín kọ́ ẹ̀bù jáde. Muhammadu Yaso ọ̀yà. ó yẹ ẹ máa bọ̀ ẹ mú àti ríbi sílẹ̀kùn ẹ má pẹ́ ẹjọ́ ẹ mú ìdíwọlé ẹ ṣe. kámọ̀ bọ̀ kámọ̀ pẹ́ o. ẹ ṣe gan ni. ó lágbára o. ẹ rọra ẹ jẹ́ ká jọ gbé. ìwà yàfa owó ti ju àpáta sóbì lọ èmi nígbè ó ti dá yàfa jòkó kó mọ ẹgbẹ́ àdùsọ rẹ lẹ́nu. ẹ rọra ẹ ṣáà rọra. ìgbè fọkànbalẹ̀ ìgbè àti kó wọn tán bó láti wá kó àwọn ṣe àyè. ẹ ṣeun gan ni ẹ̀yin ẹ ní sùúrù ẹ jẹ́ kí n sáré lọ já ẹrù tó wà ní mọ́tò ẹ mọ̀ pé kò sáyé ń bẹ̀ mọ́ tó máa padà wá máa wá kó jọ ẹ̀yẹ bá mi jó ẹ̀mọ́pá ti jálẹ̀ kù. àtẹ̀dù àsọ ilé tábà bá ti ń sọ Ọlọ́run ní ń sọ àyàfà òkè mọ̀ wọ́n yá ìbọ̀. lẹ́nu rẹ̀ ilé ẹ̀sìn mi ẹlẹ́yà tí ó máa rán káàkiri. I don't want peace. I want problems always. Ta ni wọ́n ṣe gọ̀ tìrẹ báyìí nínú ilé ẹlẹ́hà àwọn àpá òun ló jáwọ́ rédèrèdè báwọn. inú ilé ti ta ni. kí ni ń wí inú ilé mi àbí inú ilé yín.
inú ilé àwọn àfa ló wọ̀ ó sì wọ bẹ̀ kádàkádà ó sì bọ̀ tìrẹ́tìrẹ́ báyìí. nínú ilé mi. inú ilé rẹ̀ ń bo ló sọ ẹni tó nílé ó sẹ̀yẹ̀ fẹ́ kókó yá yín ni àwọn akẹ́lábà àti síbi jálẹ̀kùn tó sọ kọ́kọ́rọ́ nù ó wọlé onílé àbọ̀ sọ fún àwọn alábà àti síbi jálẹ̀kùn tó sọ kọ́kọ́rọ́ nù àbí wọ́n ló ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ló ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ti bọ́ ọmọ lọ́wọ́ àbá kékeré sọ fún kó ti bọ́ ọmọ lọ́wọ́. ẹ fi síbi já ilé mi. bẹ́ẹ̀ ni àwa la assist rẹ̀. alákùnmọ̀lẹ̀ ẹ ti lọ púrà o ẹ fi síbi náà ọjà lò á fi síbi náà ọjà o. ṣé wò kán tó wà níbàá ṣá. jọra yín nìtọ àbá kékeré òbí gbọ́n fẹ́ jọra wọn ni. a fẹ́ jọra wọn àbẹ́rẹ́ mi wà bẹ́ẹ̀. wow what a surprise. ẹ dúró o ṣé kò ṣe kan tí mò ń rò ṣá ẹ ti wá kó lé mi mo wá ka yín mọ́ bẹ́ẹ̀ ń sin àbí. àbá kékeré dàbí pé ti fi wá jáde olólùtọ́ o. àwọn ọkùnrin alẹ́ bẹ́ẹ̀ lọ púrà mọ́ ó ti fi ń jáde olédè ẹ wá náà fi ti wá jáde olé. àmọ́ èèyàn ní ọkùnrin ní ọkùnrin lèmi náà èmi tó ń rí iná ó rí múra mi tó wàrà sátó lè hàn bìyà yìí mi ní máa ń parẹ́ ọlọ́run ló lò wá fọmọbìnrin ọ̀hún. ẹ má wo orin ẹ tó máa bá wa yanjú ẹ̀ lọ́mọ fẹ́ pè. ẹ lọ ọ́fíìsà. ẹ wò ó bí mo sọ wípé máa kólé mi wọ́n ti wá kólé mi o mo bá àwọn olè yẹn lé mi báyìí wọ́n bẹ lé mi báyìí. ẹ má bọ̀. ó tún bọ̀ ọlọ́pàá àfààyè kékeré ọkùnrin yìí já yanjú rẹ̀ síra wa já yanjú rẹ̀. everybody hands up everybody hands up. wà lójú iná lọ́wọ́ ẹjọ́ bàbá mi ṣe ní sàmàràn àdínkù pàwọ́ àti ìyá ọ́fíìsà. sọ̀rí tó bá jẹ́ kí sọ́kùnrin mi jábọ́ ti bá sá ọ ní orógùn ní imú ẹ̀jẹ̀ sì sájọ ní ọpọlọ. èèfọ̀ kẹ́pì o èèfọ̀ kẹ́pì o. múhùn ni àwa méjì ni. orí rẹ̀ burú sọ gbọ́ fún ọmọ kékeré ni sọ ọlọ́pàá ọmọ kékeré sọmọ kékeré bá sẹ́wọ̀n. sílẹ̀ ilẹ̀ sọ wípé kò sí ìkátà lè fi síbi sí. síbí ló mi sílẹ̀kùn. ẹ dá síbi yín. ọ̀dà bá. èyí pé ẹ ti fi sílẹ̀kùn ẹ̀wọ̀. wà lọ fi sílẹ̀kùn ẹ̀wọ̀. take them away. on the straight line. on the straight line. on the straight line.